kò tọ́pẹ́ bàbá ẹ̀yẹ́ yìí lẹ bí wa ẹ pẹ̀lẹ́ ẹ kú oríire náà ẹ̀mí yín á gùn lágbára lọ rárá mọ Alfa ò jáde wọ́n ń dà pé wọ́n ṣe kinní kan nǹkan tó ń pè bàbá Olúwo mo ní concern nípa nǹkan kan ẹ má bínú concern mi dẹ̀ ní nípa ọ̀rọ̀ tí àwọn ará òkè ọya sọ ọmọ ẹgbẹ́ ní nọ́mbà Tinubu lọ́wọ́ o torí nígbà tá ẹ sọ̀rọ̀ débì kan mo mọ̀ pé ní nọ́mbà Tinubu lọ́wọ́ bẹ́ẹ̀ ẹni ṣe mo wẹjú ni mi ò wẹjú bàbá mo mọ̀ agbáwo níyì àbẹ́yìn kọ́ ẹ̀yin náà pẹ̀lú àwọn ọmọ Yorùbá àtàtà táwa ń gbé fún ẹ̀yin náà pẹ̀lú ẹni tó ti Bọ́lá Ahmed débi tó dé yẹn èmi náà mọ̀ pé ó ń gbìyànjú bọ́ ti bàbá tá a bá rò lọ sẹ́tù ká rò lọ sósì ṣòye yín ọmọ kan ń jiyàn wọ́n ní òkè ọya pé kò pọ̀ ju wípé sẹ́ńsọ̀ tán ṣe ń gbà náà pé arúnmọjẹ ni ṣùgbọ́n bàbá bẹ́yìn ṣe wà nísìnyí àìka mọ́ fọlọ́mọ ọmọ mélòó lẹ́bí ṣe ti rí èmi báyìí ọmọ tiyín àti tọ̀dọ̀ mi èèyàn kan á bí ìlọ́po méje lókè ọya bẹ́ẹ̀ níta ìyá mi Olúbùnmi èwo lẹ ṣe ìyá dáadáa tí ò ní bàjẹ́ fún ṣàlàáfíà lẹ́wà no àwọn bàbá àwọn fans mi ni mò ń kill online bẹ́ẹ̀ ni ìyá dáadáa ni ìyá yẹn ìyá kan tí mo ní kẹ́ bá mi wúre fún ńgbà tẹ́ ń bọ fáńgbà yẹn ìyá yẹn nìyẹn ìyá dáadáa ni tó bá mi ṣàdúrà fún kó má fojú sunkún ọmọ àti gbogbo àwọn fans mi pátápátá má fojú sunkún ọmọ ká kó tutù délé so bàbá ẹ̀yin àgbàlẹ̀ pòwe pé ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pàgbà ń wèrè àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tó máa ń dà ṣe rí ipò ọlá bàbá wo ipò ọlá ipò téèyàn bá ti dépò bí ipò tí Bọ́lá Ahmed Ojúyọbọ wà yẹn àwọn tó bá yíyàn ká tó bá ti jẹ́ pé alátẹnujẹ olè ni wọ́n á gbàgbé gbogbo ìlérí tí wọ́n ṣe ẹ̀yin náà mọ ipò ọlá bàbá ìdánwò àgbákò ìdánwò ní bẹ́ńpò ọlá bàbá ẹ̀yin náà mọ abẹ́gbọ́ torí náà nǹkan ẹ̀yin tèmi ó sọ ni pé kí ẹ bá wa pè Bọ́lá Ahmed bàbá wo ẹ pè sákèésí bàbá ẹ pè sákèésí wọ́n sọ̀rọ̀ kan àwọn ará òkè ọya sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí wọ́n bá sì fẹ́ dìbò ó dà ẹ jẹ́ kí àwa gbà yìí pé wọ́n ní Ojúyọbọ o strategical ni o ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni o ọlọ́gbọ́n títoró ni o ó mọ bọ́n ṣe ń ṣe politics o díẹ̀ tó nìkan ní nǹkan bàbá ọmọ yín Bọ́lá Ahmed Tinubu ó lóun lówó ju Ọ̀ṣun state lọ béèyàn bá wá lówó ju Ọ̀ṣun state lọ tíyàwó rẹ̀ sì sọ pé òun ò nílò owó ẹ wo nǹkan tó ń fojú ìyàwó ẹ̀ rí lókè ọya lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọkùnrin kan tún jáde lókè ọya wọ́n pè ní Kwankwanso ẹ gbọ́ nǹkan tó sọ ó ní gbogbo owó àti gbogbo nǹkan tí wọ́n ń ṣe ó ní Tinubu ó ní ìgbọnnu tọ̀dọ̀ tiẹ̀ ló kọjú sí pé ọ̀nà tọ̀dọ̀
most ọ̀nà àwọn nọ́ọ̀tì ló sì dájú ṣùgbọ́n nípa Buhari wà bẹ́ẹ̀ wọn ò sọ nǹkan kan o bọ́n ṣe ṣe fún Jonathan nìyẹn bàbá ẹ ṣeun ẹ ṣe ayé yín ò ní bàjẹ́ bọ́n ṣe ṣe fún Jonathan nìyẹn ṣùgbọ́n ẹni pa Ọlápò bójú òun ò bá fọ́ yóò di ràbàràbà bàbá kí lèèyàn fọdún mẹ́jọ ṣe ẹ wọ wọn gómìnà tó ń bẹ lórí àléfà tán yí Tinubu ká ọ̀pọ̀lọpọ̀ nínú wọn àgbéwìrì ni wọn ẹ wo àgbákàmọ́ owó tán gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣé kí n fi ẹ wọlé ẹ wo àgbákàmọ́ owó kí náà fowó ọ̀hún ṣe àwùtẹ ẹnìkan ní Kwankwaso sọ̀rọ̀ Kwankwaso á sọ̀rọ̀ ẹ̀gbọ́n nǹkan tí Kwankwaso sọ wọn ò lè dìbò àwọn ará òkè ọya wọn ò ní dìbò wọn bá sì wá yíbò ọ̀hún wàhálà ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá kó àmì jáde tẹ́ ṣe tẹ́ mọ̀ tí ìlú bá wá torí Bọ́lá Ahmed Tinubu dàrú kí la fẹ́ gbà sí i. Of Kano State criticized the President Bola Tinubu administration for what he described as a neglect of the northern region of the country and the concentration of the nation's resources and the development in the southern part of the country where the president comes from. Let me remind you of what he said. Some of the issues that we have in this part of the country today has to do with lack of enough resources and, of course, mismanaging the little that comes in. And that's why we have insecurity, we have poverty, and so on and so forth. Now we are told that there is road now from the south to east. But a situation where government is taking our resources and dumping it in what part of the country, and other parts of the country are left just like that, I don't believe that is the right thing to do by the government itself. Nǹkan tí Kwankwaso ń sọ ni ṣẹ́ẹ́dẹ̀ máa ń pé bí tí Kwankwaso wà gbogbo ìbò ibẹ̀ ó máa ń lalẹ̀ ní bàbá wo wọn ò ní dìbò fún ojú tó yọbọ tí ò fọ́ ní 2027 ẹni kí ni mo wá fẹ́ kó ṣẹlẹ̀ bàbá ẹ má jẹ́ àtọ̀ra wa bàbá yín náà àgbà nìyí náà ìjọ mélòó lọmọdé fẹ́ lánú ìgboyò mélòó lọmọdé ó lánú ìgboyò lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn kí a ní kò sábùjá lọ́rùn ọ̀pẹ devolution of power àti ṣe rí bàbá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bí wa bàbá wo ilé àwòṣífìlà ilé gogoro tí ń bẹ ń bàdàn àkọ́kọ́ ọdún rẹ̀ ní West Africa nìyẹn tẹlifíṣàn àkọ́kọ́ France yìí tí ì ní tẹlifíṣàn nígbà tí Awólọ́wọ̀ ti ṣe 1963 kan sùn àwọn kan wá ń bẹ tán pè ní patriot kí ló dé kí ló ṣe ẹgbọ́n mi ojú tó yọ bọ́jú òfò kó lísì sí wọn aráàlú ló láṣẹ lórí ìlú ibi tí democracy yìí ti wà lọ sí 1999 degree ó kó o parun ní bàbá ìbò 2027 kò ní dàbí tìgbà ayé Jonathan ẹ̀kọ́ ọmọ yín kẹfà létí mi ò ríran o mi ò sì kọ́ lọ́kọ̀ bàbá ẹ fọmọ yín létí kóníkálùkù lè develop region ẹ wà á rí wípé kí ni tán pè ní ìfigagbága competition yóò wá ṣẹlẹ̀ arábalẹ̀ ló pòm àwọn ọmọ Yíbò wọ́n máa ṣe tiwọn wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan Haúsá náà yóò máa sọ pé bẹ́yìn náà lè lé wa bá nípa Greek àwa Yorùbá náà sọ pé àwa náà ò kẹrẹ bó jẹ́ kòkó ní ká padà sí àwọn ọmọ wọ̀nyí ò mọ bá a ṣe ń ṣe kòkó lóko mọ́ bàbá nǹkan ti bàjẹ́ olóṣó ni wọ́n ń ṣe káàkiri kí wọ́n máa tẹ̀ka kí ló fà á ibi tá a bá dé àwọn ìlú Amẹ́ríkà tá a lá gba democracy lọ́wọ́ wọn
local government tí wọ́n lásán òní máa ń bójútó ọkọ̀ pápá ọkọ̀ òfurufú ìwọ ni gbogbo nǹkan tó súnmọ́ àwọn aráàlú gbogbo ọlọ́pàá ń bẹ gbogbo ẹ̀ ń bẹ káàkiri local government lásán náà pè ń kántì àwọn kan bẹ kántì náà ń pè wọ́n jẹjẹ bàbá nílùú òyìnbó ńgbà tẹ́mi lọ sílùú òyìnbó tí mo lọ bẹ̀ nílùú Amẹ́ríkà ni mo tún sọ yìí o oríṣi ọlọ́pàá tí ń bẹ ń bẹ ó lé mẹ́rin kí wọ́n là ń pọn kí ní í ṣe wá gan-an gbọ́mọgbọ́mọ wá gbàgbóró kankan wọ́n wá ń pààyàn bí ẹnpẹ́rẹ́ ẹ̀mí èèyàn tiẹ̀ wá jọ wá lójúmọ́ kí ló fà á owó tí wọ́n ń pín yìí l'Àbújá ẹgbà fìdí bọ́tù ẹ̀gbọ́n mi ojú yọbọ́ èyí tẹ́ ẹ wo bí ẹlẹ́ẹ̀lẹ́gẹ̀sì ayérayé tẹ́nìkan ò lè gbà lọ ẹlẹ́ẹ̀ kò sí tí ó ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé ẹ̀yin ni president tó lágbára jù báyìí ẹni káwọn patriot tó ṣe tó tọ́ ẹni kan ṣe tó tọ́ ẹ̀yin gbọ́ nǹkan tẹ́ni sọ. In June this year, Nigeria recorded one of the biggest monthly revenue distributions in recent memory. The Federation Account Allocation Committee, FAC, shared a total of 1.8 trillion naira. That's money meant for the federal government, the 36 states of the Federation, and the 774 local government areas in the country. So, where did all that money come from? The largest portion, which is over 1 trillion naira, came from statutory revenues, that's taxes, oil royalties, and company profits. Then there's the 631 billion naira that came from VAT, money collected from everyday things like food, fuel, and phone data. Another 29 billion naira came from the electronic money transfer levies. Yes, those little charges you see when you use your bank app to send some money. Add to that exchange rate gains and a 100 billion naira boost from non-mineral income. All that brought the total to 1.818 trillion naira. So, how was all this money shared? Well, the federal government, as usual, got the lion's share with 645 billion naira. The states got 607 billion naira, while the third tier of government, the local government areas, received 444 billion naira. And then the oil-producing states took home 120 billion naira as derivation. It is the kind of money that could transform communities, build roads, power hospitals, fund schools, and pay salaries. So what can 1.8 trillion naira actually do for Nigerians? Well, with that amount of money, Nigeria could build well over 10,000 standard primary schools, fully equipped with classrooms, toilets, desks, and staff quarters. Construct more than 5,000 kilometers of quality rural and urban roads, improving access to markets, hospitals, and schools across the country. Set up at least 1,000 modern, fully functional primary healthcare centers, each with solar power, maternity wards, and trained staff to serve under-resourced communities. It could also clear outstanding pensions owed to retired police officers, civil servants, teachers, and others who dedicated their lives to the service of this country. And yet, still queue for hours with hope, not certainty, of being paid. But here's the big question. Why don't Nigerians feel the impact? Why are classrooms still overcrowded? Why do hospitals lack basic supplies? Why are communities left in darkness? Why is poverty rising while revenue still grows? And with this kind of revenue, why are still the same governments borrowing? Why is the federal government still piling up debt? Why are some states borrowing to pay salaries even with monthly allocations rising? Why are pensioners still begging for their dues? Why are local government areas who just received 444 billion naira still struggling to fix boreholes, grade roads, or even pay primary school teachers the national minimum wage? The answer lies in how the money is spent or not spent. While billions are shared, the system for tracking how the money is used remain weak. Corruption, waste, public priorities often come before public good. Yet,
This money, this 1.8 trillion naira, comes from you, from your taxes, from your purchases, from your bank charges, and Nigeria's shared natural resources. So, we as Nigerian citizens must ask questions, demand transparency, insist that budgets must match real needs, and hold leaders accountable from the top in Abuja to the ward level in your local government area. Because if the money keeps flowing but lives don't improve, then something somewhere isn't adding up. This money belongs to you, and you deserve to see the impact. In June this year, Ṣẹ́gbọ́, bàbá wo sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bàbá ẹ̀yin lẹ bí wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Tinubu ó láti kò mọ tí ó ṣe mọ́ wá ní. A máa sọ́mọ̀ gbogbo a máa láti sọ́mọ̀ àwọn gómìnà owó tó ń pín wọ́n gbẹrù lórí oní pure water wọ́n kó sójú kan, wọ́n gbẹrù lórí onígbàjámọ̀ àwọn bábà wọ́n kó sójú kan, wọ́n gbẹrù lórí ẹni tí ń tẹja, ẹni tí ń ta tòmátì, wọ́n gbẹrù lórí ẹni tó ń ṣe sóbàtà, wọ́n gbẹrù lórí ẹni tó ń ti ọmọlanke, wọ́n gbẹrù lórí àwọn small scale businesses. Wọ́n wá kó sójú kan, wọ́n wá pín pínpín tán wá pín àpò àwọn ìdílé kan ní ń bọ́ sí revenue pọ̀ sí i. Ẹ wo àgbákàmọ́ ìbànújẹ́ tí ń bá àwọn èèyàn tí wọn ò rí náà lò. Ẹ wo àgbákàmọ́ ẹ̀gbọ́n mi sì bàbá mi Olúwo ẹ má bínú bàbá Olúwo ẹ wá béèrè lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu pé ẹnu ẹ̀ ló fi sọ́ngbà tí ń kàmpéènì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá a gbọ́dọ̀ dúró lórí àjọsọ wa. Ó ní tí náà ò bá ti wá kán mọ́ dìbò fún lẹ́lẹ́kejì kí ni wọ́n ń gbèrè ẹlẹ́ẹ̀kejì fún, kí ni wọ́n ń sákiri fún, kí ni the camp wèrè. Ẹ devolve power yìí, ẹ listen sí Ayanku, ẹ listen bàbá ọ̀rẹ́ ò lè gbọ́n ojúyọbọ kó gbọ́n tó Ayanku yìí. Bàbá 92 years ó dẹ̀ dúró fún ọjọ́ méjì lórí ẹsẹ̀. Bẹ́yìn National Assembly whatever tẹ́ ń pera yín tẹ́ ẹ̀ bá listen ẹ̀yin kéékèèké yìí tẹ́ ẹ̀ ṣe ibi tí ọmọdé jò ibi tó bá ọmọ tó ní bàbá òun ò là ní ẹnu ẹ̀lẹ́kùn sí yẹn. Àwọn ọ̀dọ́ Nàìjíríà tó bá yá wọn ó ya gbogbo yín. Bẹ́ẹ̀ bá ṣe tó tọ́ báyìí ìlú yẹn máa padà dàrú ni kò sí tẹ́ ẹ̀ ṣe sí kò lè máa lọ bẹ́ẹ̀ yín náà mọ̀ kẹṣà jẹbẹ̀ kẹjẹ ká pé wọ́n fẹ́ gba fìdí bọ́ọ̀tù lẹ́nu ẹ̀rọ tọjọ́ ọ̀la. Ẹ wo bí gbogbo àwọn ọmọ tẹ́yìn náà sì lóyìnbó ẹ wọ ọmọ ẹ̀gbọ́n mi Bọ́lá Ahmed Tinubu ṣé bó ṣe yẹ kọ́mọ Yorùbá ọmọ rí nìyẹn tán rí nínú York tí irú àìjẹ́rí ẹ má bà nǹkan jẹ́ ẹ má bà ìran yìí jẹ́ ẹ má bójú ọ̀la àwọn ọmọ yẹn ẹ má bà nǹkan jẹ́ ẹ ń bà nǹkan. Àwa tá a wá wà ń lu òyìnbó mò ń bá wa sọ̀rọ̀ voice yín kéékèèké ẹ máa fi sí i bó jẹ́ voice note lẹ lè ṣe bó jẹ́ kíní kan lẹ lè ṣe. Ẹlòmíà wà lórí TikTok ìwòkúwo ni ó máa wò ń bẹ̀ kí ni wàhálà yín gan pàápàá ṣé n tó bá wà nìyẹn lu òyìnbó. Àwọn ọmọ tá a bí sí lu òyìnbó ẹ̀yìn àwò bó ṣe ń ṣe náà wọn ò lè dọ̀bálẹ̀ kí ẹ mọ́ onídọ̀bálẹ̀ ó ṣe nǹkan so kọ́ṣọ̀ ó ṣe nǹkan ṣé kọ́ṣọ̀ kan máa mú gbó òun ni kọ́ṣọ̀ kan máa rí bàbá fi. Mo rí ọmọ tán wá láti nínú Áfíríkà ó dẹ̀ gbá ojú ìyá ẹ̀ gbólà mi ò méèkì ẹ̀ ọ̀pọ̀ bàbá mi ò parọ́ nígbà Olódùmarè lójú mi báyìí ni dúdú ọmọ yẹn dúdú sì ń gbéná létí ìyá ẹ̀ wọ́n máa tọ́ mu sìgá papọ̀. Àwọn ìyá mi tán bẹ́ẹ̀ lu òyìnbó wọ́n á rí ní comment section wọ́n á bóyá mò ń parọ́ bóyá òótọ́ ni nílùú òyìnbó àwọn èèyàn máa ṣiṣẹ́ báyìí wọ́n sọ pé n ò délé wọ́n dẹ̀ sùn wọn ò ní jí mọ́ dọ́bù gbogbo iṣẹ́ tẹ̀ ṣe ẹ wo nǹkan tí Trump ṣe lọ́wọ́ bá. Ẹ wo ẹ̀gbọ́n mi Adélàjà nílùú Ukraine nígbà tó gun Ukraine bẹ̀rẹ̀ àwa dúdú tó wà ńbẹ̀ ǹjẹ́ wọ́n jẹ́ ká wọkọ̀ ǹjẹ́ wọ́n jẹ́ ká wọ tírẹ́nì ohunkóhun ló lè ṣẹlẹ̀. Ta ló mọ̀ pé ilé ó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ní nǹkan bí ọdún 4-3 sẹ́yìn ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ wá wo bá ṣe ń lé gbogbo Nàìjíríà káàkiri gbogbo àgbáńlá ayé bí ajá
bí ẹ tó yàgbé ara náà ń lé wa. Ẹgbọ́n mi fún yọmọ ẹ lé légésì àgbà kàmọ́ ẹ dìbò fún wa ìtòrí ọlọ́run mo fọlọ́run gbẹ̀yìn. Ẹgbọ́n mi gbàjà bí ẹgbọ́n mi gbàjà ẹ̀yin ní kíní kan stáàfù fẹ́ gbọ́n o ẹ má bá yé ẹ̀gbọ́n jẹ́ o ẹ má ṣe ní kárílé wá jọba fẹ́ gbọ́n o ẹgbọ́n mi gbàjà bí àmìlà ẹ bẹ́ gbọ́n sọ̀rọ̀ mi títí gbọ́ o tẹ́tí ẹ̀yẹn wo kéèyàn ń rán èèyàn lọ sójú ogun torí ọlọ́run ẹja márùn láì ṣe Jésù Olúwa àti ṣùwàkàrà márùn. No, they see problem. For 1 month, now only 5 fish. Now for 1 month, for 10 people, for 9 people for location. But Mona you imagine. This one, Gary. One pint of Gary. 1 pint of Gary. 1 pint of Gary for 10 people. For 9 people, see beans. Gentlemen, Mona see beans. Mona see beans. Beans, 1 pint of beans. Open this in for me, guys. See. For how many people? 1 pint of beans for 1 month. See potato, where don't spoil. The andan. See potato. Only potato. See granite, greasy red oil. Where they two this in. One what do they call them? 1 liter. 1 liter. Now they call them money. See 4 pieces of yam for 1 month. 1 month for 9 people for location. See onions. What do you see? See salmon for 1 month. 1 bag of salmon. See now onions. See onions for 1 month. 1 whole month for 60,000. See my bag of rice. See they carry this one. Say more to use and they drink water. More die with water. See pot. See only pot. And this one and bucket. Now say more use and they kill ourselves. More just they do ourselves. Don't worry. See the same fry. More they fry their grandfather. See what the same fry. Now be potato. Potato for 1 month for 9 soldiers. Now be this one. And they collected 60,000 naira for soldiers. How about that? Each soldier 60,000. Each soldier 60,000 for 1. See Gary for 9 people. Sójà lójú ogun àwọn sójà lójú ogun. Muna see you. My country people. I bet Muna see. I bet that Allah Muna see. Muna see. Ẹ jẹ́ kó kálukú see me. ó máa ọlọ́pàá yé wọn. Two. One now they share like this now. Two. Wọ́n fi 1 month. Buhari ló ń kó ẹlẹ̀ tukú ẹ̀ lọ́nà ẹnìkan ní tẹ́tẹ́ fi dẹ̀. Nígbà tí problem. For 1 month now only 5 fish. Now for 1 month for 10 people for 9 people for location. Tó fà á táwọn èèyàn fi ń ṣe bínú béèyàn bá ń bẹ tó bá bẹ láyé tí ò bá ṣe dáadáa tó bá ti kú ẹ fòkú ẹ̀ṣẹ̀ sí àwọn tó bá kù ní ó kọ́gbọ́n ẹ máa lọ bẹ́ẹ̀rì èèyàn olórí burúkú ẹ wá lọ ń bẹ́ẹ̀rì ẹ̀ tó lọ import àwọn apànìyàn rabaraba tí Buhari ṣe Nàìjíríà kò lè kúrò Nàìjíríà tí Jésù èdè the first democratic government Buhari ló transgate ẹ̀ Nàìjíríà òun ló transgate òun ló dojú ẹ̀ bolẹ̀ lọ́kùnrin burúkú yẹ ó wá kú tán ẹ wá lé ẹ̀ ń ṣe kinní kan ẹ̀ bẹ́ẹ̀rì orí burúkú ló bá gbogbo yín akútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Bẹ́ẹ̀mi náà bá kú tí mi ò bá ṣe rere ẹ fi mí ṣẹ̀sín kò ní mí nì ẹ jẹ́ kí ẹni kálukú ká ṣe rere nígbà tá à ń bẹ láyé. Even gan nílùú ẹ̀ àwọn ọmọ kéékèèké já ewé tí wọ́n ń yọ̀ ni Yamutu Yamutu ẹnìkan wá ń bẹ nílẹ̀ Yorùbá lẹ́ni tó wó léwó ọ̀nà kí ló ń ṣe wá gan kí ló dé tá a fẹ́ràn irọ́ báyìí parọ́ léwé alátàdé sọnù àwọn tí ń jẹ́ sínétọ̀ bàbá àwọn ọmọ yín pẹ̀lẹ́ tó jẹ́ sínétọ̀ ẹ̀ẹ́dẹ́ kó bá wọn sọ̀rọ̀ ń ṣe constitution decree 2020 1999 tí wọ́n ń pàṣípàṣẹ kó lè ṣe nǹkan kan 1999 decree ni
kí ló ní tá à ń tanra wa báyìí torí pé ẹ ti wá ń jẹ ó ń fún yín lóúnjẹ ń bẹ̀ ṣé bí ó ṣe máa lọ lélẹ̀ ni a dẹ̀ mọ̀ nígbà tẹ bá wá kúrò tẹ bá kú òtán gbogbo most of your political kini ìtẹ́bá ìtọ́fà tẹ fi wo koko mọ́ bẹ́ẹ̀ nìyẹn ìyẹn ń sìn àmẹ́ṣe olébi ń pa ebi wèrè wo ló ń pa ẹ jẹ́ kó tọ́ka sí bísínẹ́sì kan tó ṣe níjọ́ tó ti dáyé Wike nìyẹn bísínẹ́sì wo ló ṣe níjọ́ tó ti dáyé àtẹ̀gbọ́n wa náà eléyìí díẹ̀ tó nìkan ní nǹkan díẹ̀ tó nìkan ní nǹkan kí n mú díẹ̀ sí ló pa Jonathan kí n mú díẹ̀ sí Ọbásanjọ́ nìyẹn power bank kọ́básanjọ́ ó máa gbé power bank 2-time president how many years tó lead ìlú yẹn again as ológun kó máa gbé power bank kiri ó gbé power bank lọ síbi òkú ṣé àfáà ní ọba tó kù yẹn àbí kí ló jẹ ń tẹ bóyá ọba àṣẹ Àwùjalẹ̀ náà pé bóyá aláàfáà ní àkókò mọ àmì lè tó ń ṣe ń bẹ kẹ máa torí pé kẹ máa bà àṣà jẹ́ máa bà kíní jẹ́ prince tó wà United Kingdom tó ń fún yín ní independence ó ń ṣe ritual bí mo ṣe jẹ́ pastor tó yìí mo ti máa gbó láàárọ̀ bàbá rí mi tí mo bá ń ṣe ewé tí mo ń já ewé tí mo ń ṣe babaláwo ni orí ìyá ẹ̀ ò dáa orí ẹbí ẹ̀ ó ti dàrú ìlú òyìnbó l'Amẹ́ríkà ṣóyẹ tó bá lọ sí China wọn ò fi herbs wọn ṣeré oògùn China náà kó wá fún yín tẹ́ ń kó jẹ àwítán kó lọ lo fẹ́ńsìkì àti dóngóyàrò tó bá ṣe dóngóyàrò kó o fi ewé kí náà ń pè ewé mángòrò epo ẹ̀ kó o ṣe sí kó o fi ewé gọ́fà kó o fi sí erinjẹ kó o fi sí kó o fi kànáfùrù sí kó o ṣe kó o wá fi ewé tíì kó o fi sí gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni wá lọ wá mi wá tùmẹ́ríkì díẹ̀ tùmẹ́ríkì original tó jẹ́ pé ó máa wú nílẹ̀ tá a bá gbé tùmẹ́ríkì ni eléyìí tó máa ń yẹ́lò yẹn ni kì í ṣe ginger ọ̀ràn fi sí rọra ṣe fẹ́rẹ́fẹ́ má jẹ́ kó jiná àjẹjù gbogbo ara ríro orí burúkú tó ń dùn ẹ̀yìn ó máa lọ fẹ́sìkì tán kó fún ẹ panadol tán kó fún ẹ ń jẹta tiny náà tán kó fún ẹ ń jẹta ó rí pé ó tún dá ìrora padà wá sára ẹni èmi gẹ́gẹ́ bí pásítọ̀ mo wá lọ já yẹn mo wá ṣe papọ̀ mo wá mú ó wá ń bú mi ó ti gbàgbé pé lifting tea tó o mú yẹn àti mílíkì tí wọ́n mú yẹn ó ti gbàgbé pé ibì kankan ló ti jáde ọ̀dẹ̀ ni ẹ́ ara nǹkan tí mi sọ fún injection tán gún ẹ yẹn ń bo kí ló rò pọ́n fi ṣe aló ò gbádùn sẹ́ ẹ̀ condemnation díẹ̀ ti ba ayé ẹ jẹ́ ká kó ń bẹ eléyìí tó wà nílẹ̀ ní ká sọ devolution of power ká má pa àwọn àmì wa mọ́ kò jù bẹ́ẹ̀ kò jù bẹ́ẹ̀ o tẹ́gbọ́n ò bá gbọ́ràn lẹ́rọ̀ á gbọ́ràn lélẹ̀. Secretary General in 2000, you were knighted by Queen Elizabeth, decorated with CFR, GCON in Nigeria, given the highest civilian honors by Cameroon, Lesotho, Madagascar, Namibia, Trinidad and Tobago. You also hold 33 honorary doctorate degrees from top universities in Britain, Canada, Ireland, Switzerland, Nigeria, Ghana, South Africa and Zimbabwe. And of course, you also hold the traditional chieftaincy title of Ichie Adazie of Obosi. That's your hometown in Anambra State. What a life. And in terms of what you're doing at the national level at the moment, you're leading the eminent group known as the Patriots, and your focus is on giving this country a more representative constitution that will better represent the many ethnicities in this country and restructure Nigeria in a more equitable and inclusive manner. Tell us about that briefly. Well, I am concerned that Nigeria is a pluralistic country. As a country, the component parts of which belong to different cultural, religious groups. And the experience the world over of pluralistic countries, those that have survived as individual political entities, are those that have truly federal constitutions.
But those that did not have truly federal constitutions ended up disintegrating, like Yugoslavia, Czechoslovakia, Sudan, and so on. And so I am very concerned and anxious that Nigeria, a pluralistic country, should have a truly federal constitution. You retired as Commonwealth Secretary General in 2000. You were knighted by Queen Elizabeth, decorated with CFR, GCON in Nigeria, given the highest civilian honors by Cameroon, Lesotho, Madagascar, Namibia, Trinidad and Tobago. You also hold 33 honorary doctorate degrees from top universities, ethnicities in this country. Different cultural, religious groups. And the experience the world over of pluralistic countries, those that have survived as individual political entities, are those that have truly federal constitutions. But those that did not have truly federal constitutions ended up disintegrating, like Yugoslavia, Czechoslovakia, Sudan, and so on. And so I am very concerned and anxious that Nigeria, a pluralistic country, should have a truly federal constitution. You retired as Commonwealth Secretary General in 2000. You were knighted.